ìwọ tó mọ̀ wípé o fẹ́ lọ rèé ṣe ìyàwó kejì èmi ò sọ fún ọ pé ẹ̀ṣẹ̀ ni the principal thing tó yẹ kán ti ṣe fún wa láti day one of our life ni wípé ní ó yẹ kán ti sọ fún wa pé this thing is not a sin kán bẹ̀ kán sọ pros and cons ẹ̀ fún wa mo sọ fún yín pé the first 30 years of my life èmi náà rò wípé àwọn tó ń bá ṣe ìyàwó tó ń bá ṣe polygamy pé wọ́n máa lọ sí ọ̀run àpáàdì nǹkan tá à ń pè ní ẹ̀ṣẹ̀ ní nǹkan tó pé téèyàn bá ṣe yóò lọ ọ̀run àpáàdì ṣàbáyé ní ìsìn ṣùgbọ́n ìwọ tó mọ̀ wípé ẹni tó fẹ́ torí mo ní question yẹn tó pọ̀ ní DM mi tó mọ̀ pé ó ti níyàwó rí rò dáadáa kó o tó lọ sí ibẹ̀ tó bá fẹ́ ọkùnrin tó yẹ kó ti níyàwó rí tọkùnrin yẹn bá jẹ́ Christian there is 90 to 95% tendency pé kíní yẹn ò lè work out kò lè pay ẹ because a lot of àwọn ọkùnrin ojo ni wọ́n they were trained to like wọ́n train wọn to be a coward ni especially in this issue of pé kíní ṣó orí àwọn ìyálé àtàwọn ọkọ wọ́n nífẹ̀ẹ́ ara wọn wọ́n fẹ́ràn ara wọn ọ̀pọ̀lọpọ̀ wọn secondary school náà ti ń fẹ́ra wọn ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ra látàrí undergraduate so ìfẹ́ yẹn wà ń bẹ̀ the only thing kan ni pé bóyá time tó ní misunderstanding àbí time tí turbulence ṣẹlẹ̀ tó dẹ̀ pé ọkùnrin ó mọ̀ by nature oko tí wọ́n máa lé ó kàn ń wọ́kó tí ó fi charge oko ẹ̀ ní gbogbo time yẹn tó bá ti rí wípé ilé ti balance turbulence yẹn ti go down he will go back home that is number one ìwọ tó bá mọ̀ pé èèyàn tó ń fẹ́ Christian ni ó dẹ̀ ń tẹ̀ pé òun máa fẹ́ olórí burúkú ló pọ̀ jù láàrin wọn ẹlòmíì á sọ fún ẹ pé òun ò níyàwó lé mo ti rí èèyàn sọ pé òun ò níyàwó ìyàwó òun ti kú òun ò dẹ̀ níyàwó mọ́ látìgbà tí ìyàwó òun yẹn ti kú tó jẹ́ pé àpadà rí pé ìyàwó tó wà ní ilé ẹ̀wọ̀n ju 6 lọ but ìyẹn wrong story torí ẹ̀ most of àwọn tó máa ń fẹ́ ìyàwó kejì kẹta yìí mi fi gbogbo ẹnu bú àwọn ìyàwó yẹn because we didn't know the story tí ọkùnrin yẹn fún ó dẹ̀ ti máa blọ́ọ̀kì gbogbo channel tó lè fi lọ find out nípa live ẹ̀ ló ti máa block gbogbo àwọn tó mọ̀ wípé wọ́n lè fún ẹ ní correct information ó kàn lè fabricate story kan kó ní kó má fi máa bá àwọn people yẹn sọ̀rọ̀ so that ó ti mọ̀ wípé ọ̀dọ̀ wọn ló lè ti gbọ́ right thing àwọn tó máa introduce sí ẹbí àwọn yẹn lè má mọ̀ much nípa story ẹ̀ ìyẹn fún ẹni tó mọ̀ bẹ́ẹ̀ ìwọ́n tó mọ̀ pé ẹni ti ní ìyàwó that's why personally èmi máa ń recommend pé kéèyàn stay single than pé kó lọ ṣorogún mi sọ pé ṣe wà ní orogún ṣíṣe bẹ́ẹ̀ tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ sórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyálé yẹn pílà ni wọ́n dó wọ́n lè ní negative side tí wọ́n tán fi ní ọkọ lára o bet there is a mystery unsearchable tó máa ń wà between wọn àti ọkọ ẹlòmíì wà tó ṣe wípé láti school náà ti ń fẹ́ra wọn lè ever dára wọn rárá àti ráwọn tó ń nọra wọn tó ṣe wípé wọ́n kúrò délé táwọn padà dóra wọn gbẹ̀yìn wọ́n padà come back together ni ìyàwó kejì yẹn ló lose despite the fact pé wọ́n fẹ́ ní ṣùlọ́kà ni bó bá tẹ̀ ní wọ́n fẹ́ ní ṣùlọ́kà ni bona fide ìyàwó nìwọ náà tó bá pa ẹ́ tì tán ọ̀dọ́dọ̀ ẹ̀ mọ́ ń kọ́ ìyálé yẹn ó ní power because ẹni tó ti jọ wà pẹ̀lú èèyàn ti pẹ́ wọ́n ní tẹ́wé bá pẹ́ lára ọṣẹ ń dọṣẹ wọ́n ní tóbìnrin bá pẹ́ lé ọkọ ọmọ ń dàjẹ́ ni àwọn ìyá tó ti wà lọ́wọ́ ọkọ for 20 something years 30 years position wo ló fẹ́ hold nínú ọkàn ọkùnrin ìwọ tó wá ìṣẹ̀dé lánàá tó ṣẹ̀dé ń jẹta so ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó máa ń wà nírú kàtígórì yìí àwọn Christian sisters wọ́n ti close to 40 ẹlòmíì virgin ni kò tiẹ̀ mọ ọkùnrin kò má rírì náà máa ń fẹ́ fall victim of irú nǹkan tí mò ń sọ yìí very irrespective of it mi sọ pé ẹ̀ṣẹ̀ ni mi ò dẹ̀ ṣe any damage control mi ò dẹ̀ apologize rí lórí any of my content torí kò sí tí mo sọ rí tó lóòsì dìsí báíbù ṣàbáyé náà ẹ̀sìn ṣùgbọ́n èmi máa scare ẹ with the detrimental effect tí ọkùnrin yẹn gan lè jí lọ́jọ́ kan kó sọ pé oògùn ló fi fẹ́hùn gbogbo ọ̀rọ̀ tó ń sọ fún ẹ pé is it not this same person tí ó ń sọ báyìí tó ń nípa ìyàwó ẹ̀ nǹkan ó máa gbàgbé gbogbo yẹn ni á sọ pé oògùn ló fi fẹ́hùn òun ò mọ bó ṣe dé òun ò mọ bó ń ṣe kàn déédéé rí kó nǹkan ṣáǹfẹ́ ọ náà ni ṣóyá báyìí ní ìsìn so a sọ fẹ́ pé obìnrin yẹn ló máa padà lose most of àwọn cases yẹn tèmi ti rí especially when you are dealing with a Christian man many of them wọ́n ṣe polygamy ju àwọn Muslim friends wa gan lọ lápọ̀lọpọ̀ àwọn Christian men yìí they do polygamy they practice polygamy even more than the Muslims bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe secretly òun ló jẹ́ kí single mother pọ̀ ní society so èmi gẹ́gẹ́ bí ẹnìkan in order to prevent you from jumping into problem èmi á advise ẹ kó stay single kò ṣe gbogbo èèyàn ló máa lọ́kọ tí rapture bá délé níyì ṣé gbogbo àwọn tó ń jẹ́ single ṣán marry ni tó bá délé ní ṣé mi marry ṣẹ́yìn marry ni
ṣàbáyé ní ìsìn the best thing the most important thing in this life is to be rapturable ṣùgbọ́n tó bá mọ̀ pé ò mind especially àwọn tó ti jẹ́ single mother náà ti bímọ rí tẹ́lẹ̀ tán kì í ṣe sisi gan ìwọ náà ti mọ̀ pé bákan méjì ni ìyàwó ẹ̀ tó wá ń rojọ́ ẹ̀ fún ẹyẹn irọ́ ni ó lè jẹ́ pé bá torí pé yóò kàn fún lóbòdò láàrin ijọ́ méjì lọ́kàn ẹ̀kan dédé shift ṣe rí àwọn ọkùnrin ọlọ́run ti fún wọn lórí ọ̀fẹ́ kan tí ò fáwà obìnrin ṣàbáyé ní ìsìn tó bá fẹ́ tán tó yá tí torí tóbìnrin bá ti rí competition wọ́n máa ń gbé wàǹgẹ́lì wọ̀ ni tí ìyáálé bá gbé wàǹgẹ́lì wọ̀ tán tọkọ padà sọ́dọ̀ ẹ̀ ibo ló fẹ́ fojú sí o ò lè fi okùn kó fi wọ́ ọkùnrin tàbí kó fi so mọ́bi tó wà. bàbá lágbàáyé jà tí a bá ní ìsìn o ò lè fi okùn kó fi wọ́ ọkùnrin pé dandan àfi láọ̀dọ̀ mi lọ́ọ́ jókòó sí kò yẹn ò ṣeé ṣe so ni mo ṣe sọ pé àwọn teenagers wa àtàwọn young adults wa ẹ jẹ́ ká máa fi self control kọ́ wọn because àmọ́ nǹkan tí future hold for everybody àmọ́ ìgbà tá a dúró dà kọ́lọ́n tó yan tiwa fún wa tí ò bá ti sí self control láti ilẹ̀ they will just be sleeping around ẹ̀rẹ̀ lómi ti bímọ mẹ́ta bàbá mẹ́ta because ara ò lè gba self control yẹn kò lè hold ara ẹ̀ mọ́ ṣé abẹ́ yẹn so èmi ò ní o mọ́ lọ síbẹ̀ but count the cost torí tó bá fẹ́ tán ó máa padà sọ́dọ̀ ìyálé o tendency pé yóò padà sí ọ̀dọ̀ ìyálé is 95% má ẹ̀ bá rò pé kò ní padà ifun ara wọn tó ti jọ gbé for years gan tó jẹ́ pé ìyálé padà ṣe reconciliation after 15 years that ìyálé came back ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó yẹ pé bóyá ó ti pẹ́ tọkọ ti súnmọ́ ọkọ tó fà mọ́ padà with the memory of pé bọ́n ṣe jọ bẹ̀rẹ̀ àǹtí yẹn náà padà ńgbà tó dúró ọdún kìíní ọdún kejì ọkọ ò wọ fúláàtì ọ̀dọ̀ tiẹ̀ mọ́ fún rẹ̀ ló kẹ́rù kúrò bí ó sì mọ méjì bí ṣe mọ especially when you are dealing with Christian men because mentality tán ti fi train wa ni láti day one àwa tá a ṣẹ̀ṣẹ̀ discover pé kinní yẹn gan kì í ṣẹ̀ṣẹ̀ wọ́n rí wa ń rí rebellious ni nígbà tí ó sì nǹkan tó kàn mọ̀ pé rapture bá délé ní èmi máa ṣáwájú ọ̀pọ̀lọpọ̀ yín lọ tí a bá ní ẹ̀sìn kì í ṣe pé yẹn ń sọ ó lé àdáǹdà o tí mo rí inú bẹ́ẹ̀lì mọ̀ ń sọ àwọn pásítọ̀ nìkan lọ́lọ́ọ̀ nìkan jẹ́ ọkọ aya kan ṣùgbọ́n àwọn tó kì í ṣe pásítọ̀ tó ti ní mentality yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí pásítọ̀ ti fẹ́ pamọ́ gan gbogbo ló yẹ kán máa gbéra wọn síta irú eléyìí tán fẹ́ pamọ́ sí tòsí bí ọ̀dọ̀ mi bí ọmọ rẹ̀ ṣe bẹ́ẹ̀ dé 1 year lánàá pásítọ̀ kan ló fẹ́ pamọ́ síbí gbogbo orú àwọn nǹkan yẹn ò dáa ẹni tó bá fẹ́ yàwó let him make it public so ìwọ tó wá mọ̀ kó fẹ́ lọ ṣe second wife tó dẹ̀ mọ̀ pé ọkùnrin yẹn Christian ni ó ń tẹ̀ ẹ́ ni wo agbede méjì ló máa já ẹ sí o ṣùgbọ́n as touching pé ṣẹ̀ṣẹ̀ ni àbẹ́sẹ̀ kọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ the two shall become one tí wọ́n ń sọ yẹn is not equal to monogamy two becoming one is talking about sexual intercourse that same thing náà ló sọ ní 1 Corinthians 16:6 pé àbí 6:16 ni pé if you join with an harlot you become one is talking about woman King Jaja thank you any woman you join with you become one with her even kó jẹ́ prostitute is prostitute a wife prostitute is not a wife it's just a woman so when you join with her you become one so two becoming one is talking about sex nǹkan tán ní kẹ́ ẹ ṣe kẹ́ ẹ fi di ọ̀kan kó tí ó sọ yín pọ̀ gan tí ó sọ yín di one gan òun gan lẹ̀ ṣe which is pé kẹ́ ẹ dóra yín ẹ̀wọ̀n ìyàwó lẹ́mìí tí wọ́n ti dó ọkọ wọn gbẹ̀yìn ní ìsìn ó ti di ọdún 4 lọ T-boy thank you for the rose God bless you ṣàbá ẹ̀ náà sìn nítorí ní kẹ́ ẹ ṣe tí ó sọ yín di ọ̀kan gan nìyẹn torí ẹ̀ náà ti sọ fún wa pé tá a bá ti ìfẹ́ra wa ká má dóra wa o tó ló bá ti dóra wa ti join we are one already ó dẹ̀ máa ń láwọn negative effect kọ̀ọ̀kan so two becoming one tó ń sọ yẹn ó tún speak against àwọn gayism àtàwọn lesbianism a man and a woman lọ́lọ́run sọ a man and a woman then he's still speaking against àwọn tọ́mọ ń kóyàn méjì mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan tó bá níyàwó tó pọ̀ ọ̀ lè wọlé tọ̀ gbogbo wọn lẹ́ẹ̀kan náà ọ̀ wọlé tọ̀ yìí nísìn tó bá kúrò lọ́dọ̀ rẹ̀ ọ̀ lọ́dọ̀ kejì ọ̀ lè kó àwọn méjèèjì sórí bẹ́ẹ̀dì náà lẹ́ẹ̀kan is wrong a man and a woman ni Ọlọ́run ní kán máa dóra wọn lẹ́ẹ̀kan náà ọ̀ lè kóbìnrin méjì pọ̀ sórí bẹ́ẹ̀dì Justina Alamu no Justina Muiwa ẹ ṣe gan ṣé ọba yìí ní èso so a man and a woman that is the spiritual meaning ẹ ṣé ọba yìí ní ìsìn
that is the spiritual meaning. He's not talking of monogamy. Sábà ní ẹ̀sìn ibi bó bá ti sọ pé ní ó bá já pé ní ó gbẹ̀yàn lọ́run àpáàdì kò bá ti wà pé ìwọ kò gbúdọ̀ fẹ́yàwó méjì, ìwọ kò gbúdọ̀ ń tọ́lọ́run ò bá fẹ́ ká ṣe, Ọlọ́run mọ bí ó ṣe sọ clearly. Paul sì sọ clearly fún Timothy pé ẹni tó bá jẹ́ adarí ìjọ ó gbúdọ̀ jẹ́ ọkọ aya kan. Ó yẹ kó sọ pé ẹni tí ó bá lọ sọ́run Justina ẹ ṣé, thank you for the heart and meat package, God bless you. Ó yẹ kó ti sọ pé ẹni tí ó bá lọ sí ọ̀run ó gbúdọ̀ jẹ́ ọkọ aya kan. Bẹ́ẹ̀ ó ní ẹni tí ó bá darí ìjọ. It is very clear, the scripture is very straightforward. Bẹ̀rù kọ́ tó ṣe torí ẹ̀ ni mo ṣe máa ń sọ, as much as I talk about sex, I talk about celibacy and singleness. Kò sí nǹkan tó burú nínú kéyìn onísùúrù fún Ọlọ́run. Ṣàbáyé ní ìsìn then society tá à ń gbé, the way bọ́n ṣe máa ń tag àwọn second third wife yẹn, they tag them as if they are evil, as if they are bad people. So ẹ̀dẹ̀mọ̀ nítorí wù mí ò wọ́ Ọlọ́run fi dálé ayé, irú èmi báyìí lè jẹ́ ìyá kan rànjú mọ́ mi. Báyìí ní ìsìn so èmi ò lè lọ béèyàn kan ṣorogún tó mọ̀ pé tí níyàwó tẹ́lẹ̀ èmi ò lè lọ síbẹ̀. Báyìí ní ìsìn lè jẹ́ ìyá àjẹ́ kan rànjú mọ́ mi. Àmọ́ tó bá fẹ́ ọkọ mọ́ wulẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọkọ tó pé tó bá rí pé lọ fẹ́yàn kan wà wá kó kúrò ńbẹ̀. Ọkùnrin tí ò rí ṣe tí ò ní láárí ni lobìnrin kúrò lọ́dọ̀ ẹ̀ nítorí ó fẹ́ yàwó mi. Fẹ́ àwọn tó mọ̀ wípé wọ́n gáláǹtì, wọ́n dúró tán tó sì nífẹ̀ẹ́ rẹ̀. Báyìí ní ìsìn tó bá dọ̀la tán bá náà rí tó lọ dóbò kan bì kan, ọkùnrin tí ò ní láárí lobìnrin sá kúrò ní ilé ẹ̀ nítorí ó fẹ́ yàwó. Ó bá ráwọn ọkùnrin tó lọ́n bless tó yẹ pé wọ́n níwà gidi lọ́wọ́, èmi ò lè fọkọ mi lẹ̀ nítorí ó lọ dóbò kan àbí nítorí ó lọ fẹ́yàn kan. I no fit leave my husband. Bẹ́ẹ̀ ọkọ tó mọ̀ pé ó fẹ́ tí ò ṣe pé ìkan ògbé kan náà bí òwú jàǹgó náà ni, kò ṣe pé ìṣèyàn gidi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pàṣípàṣí náà ni, irú àwọn yẹn náà ń fẹ́ yàwó tó yàwó ń fi ilẹ̀. Kan ní bàbá Dangote fẹ́yàwó ní ìsìn, bàbá Ọ̀tẹ́dọ́lá fẹ́yàwó ní ìsìn, àbí kí lorúkọ ọkọ Regina Daniels kó fẹ́yàwó, ṣé wọ́n yàwó wọn tí wọ́n ti fẹ́ tẹ́lẹ̀ ṣé wọ́n kẹ́rù kó lé wọn. Àwọn tí wọn ò rí ṣe lóbìnrin wọn kó kú òun wá gbọ́ kí wọ́n fẹ́yàwó mi. Ṣàbáyé ní ẹ̀sìn so ìyẹn ò sì nú ẹ̀sẹ̀. Ṣùgbọ́n wọn tó bá ti mọ̀ pé àyà ẹgbẹ́ mi báyìí mi máa ń discourage àwọn èèyàn ni. Yín sọ fún wọn pé it's not a sin o, but Bible says all things are lawful for me, but it is not all things that are expedient. Olóńgbò ló dára, gbogbo kọ́ ló ní èrè nínú. Because tí wọ́n fojú ẹ rí gan, ńgbọ̀ wá yá ó wò pé ọkọ tó wá fẹ́ ìgan náà gan kí náà ni wàhálà. Wọn ní rí ọ nírí pé ẹjọ́ wá fọkọ ni wọ́n á sọ fún ẹ pé ó wá gbọ́kọ ni. Society wa sì lélẹ́yìn wọ́n mọ bá ṣe máa exempt àwọn ọkùnrin. Ó ní mo ṣe ní last post mi tí mo ṣe wípé ọkùnrin tó fẹ́ ìyàwó ṣojú ẹ̀fọ́ kò rí iná kó tó gbé rẹ̀ lọ fẹ́ ìyàwó yẹn ni. Ẹ̀wá díẹ̀ wá ń pè ìyàwó yẹn ní gbọkọgbọkọ, ṣé ọkọ yẹn jẹ́ handbag tí wọ́n ń jágbà lọ́jà àbí tó wù ló ṣe? Ṣé abẹ́ ẹ̀ ní ìsìn? So that is it. That is it o. So fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ ṣe lè ní kán gbà, ṣé wà ní kán mọ́ gbà ni? Tí n bá sọ fún ẹ pé ọkọ ẹ lọ ṣe zìnà ó yá kẹ́rù kó kúrò ńbẹ̀, ṣé mo ti lọ́kọ mi tí ń fún ọ? Jọ̀ọ́ pásítọ̀ yín tí wọ́n sọ fún pé tọkọ yín bá ti ṣe zìnà ṣe ni kẹ́ bínú kẹ́ kúrò ńbẹ̀, ṣé mission house lẹ máa kó lọ? Ṣé mọ̀mí pásítọ̀ lè gbà kẹ́ wá mọ́ gbé mission house nítorí wípé o kọ́kọ́ ẹ̀ mọ́ bì kan? Ṣé bọ́ọ̀ ló máa fọkọ ẹ mọ́ra? Àkókò tá a dẹ̀ wà yìí gan, àkókò tó ṣe wípé kóníkálùkù kó fọkọ ẹ̀ mọ́ra ni. Tó bá lọ́kọ tó bá fà mọ́ra tó ń gbóbò pamọ́, ìwọ́dẹ̀ ló máa jìyà ẹ̀. Àkókò